Àgbékẹ́ adé mọ̀mọ́ kú ọdún. Ọmọ lára tí ń sọjọ́ bí lónìí, mo pé òkú ọdún, ó sì kú àṣeyẹ. Farida dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Ọmọ wọn ní Cotonou, dákun mọ́ gbádùn tí ẹ̀ ò jàre ọdún ẹ̀ lóde. Àbùkù wá ní kọ́ ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà lógbó nílé ayé, wà á bẹ́gbẹ́ pé wàhálà lùyọ ni. Ikú òjijì ò wá nípa ọ́, ìwọ ò wá ní púpọ̀ ìtọ́jọ́. Mo pé ò wá ní báwọn kú ní èrèwé. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́hùn ọba. Oore gangan Àgbékẹ́ adé, mo ráyọ̀ ló rán mi wá o. Iye Àjọkẹ́ adé lónìí wá kí iyọ̀. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kẹ́gbọ̀n mi dáadáa, wọ́n bá ń kó nínú rẹ̀. Oníwà ire, ọlọ́kàn ire, èèyàn pàtàkì tí mo bá ròde ní àmọ́lẹ́wà. Àgbékẹ́ lẹ́yìn jọ ẹ̀gẹ́, wọ́n á bí wà tútù bí àdàbà ṣá ni mo pé ó bá ń kí iyọ̀. Mo ráyọ̀ Àjọkẹ́ adé lóní kó pẹ́ láyé kan ìkése, kó má ṣe yàn kú nílé ayé tó wá. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúró, wà á mọ̀ ríṣe ni. Àìsàn wá ní kán ọlọ́run ọba mi ò kú níṣẹ́ lórí. Ìwọ ò wá ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ́, ńlá ṣe lè Èdùmàrè ọba. Ìgbà ọdún kan láyé, ìṣẹ́jú kan ní, ńlá ṣe lè Èdùmàrè ọba. Àgbékẹ́ adé, òní gangan lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé. Òní gangan ní sọjọ́ bí rẹ̀, òní ọjọ́ bí rẹ̀ ò wá ní dọjọ́ ẹkún. Yé wàṣà mọ́dún, lílọ bíbọ̀ rẹ̀ ò wá ní báráyé nù. Ẹni bá ní o mọ̀ lọ lò nídé bá ń lé. Bí wọ́n bá gbẹ́ kòtò dé ọ, olúwa rẹ̀ ni ò jí sí. Ọ̀tá tó bá torí rẹ̀ jáwé, ewé àsùn kò ní. Bọ́ bá ń lé pààrẹ̀, wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn ni. Bọ́ bá ń pè ṣẹ̀dá rẹ̀, ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀mọ́ nígbà bọ́dé. Òjòjò wá ní ṣòwò kó má lè nàjà kókó la ọ̀tá ń lé. Ó mọ̀ bẹ́ẹ̀ ní ràn bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ sú, àtẹ́lẹsẹ̀ wọn á sì mọ̀ bẹ́ẹ̀ náwó. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ, àrùn ní bá ń bẹ lóde àyà fún ọ, ìbànújẹ́ ní bá ń bẹ lóde, ní bá ń bẹ lóde àyà fún ọ. Lọ́lọ́hùn ọba. Mo ráyọ̀ Àjọkẹ́ adé lóní wá mọ̀ kí ọ lóní gbèjègbèjọ wípé òkú ọdún. May the rest of your life will be the best of it o. Láṣẹ l'Èdùmàrè ọba. Ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Àgbékẹ́ járelé o. Ọmọ lára dákun jẹ́ ń bá ọdẹnu gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí gbókọ́ wẹ̀tọ̀nù, àjánu, àjámáyà fọ́n gbá. Ọmọ ìtòrí ni wọ́n ń poríkèlé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Agbómi kárábí ní Cotonou ń bá báyìí ti ṣẹ̀wà. Ègún ní ọmọ ọ̀rọ̀, àsùnjímọ̀jí wéré. Ikú owó mi ló sùn mí ló fi bọ̀n ṣàgbéjì ara. Mo bẹ́gùn gbélé, n ò gbọ́dọ̀ pín yánrin. Àṣeyánrin nìyẹ́gùn ń jẹ́ nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àgbékẹ́ mo ló kú ọdún, Farida mo ló sì kú àṣeyẹ ni. Ọmọ lára ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́. Lágbára lọ́wọ́ ọlọ́run ọba. Oúnjẹ tó bá ní ta ní nkọrin wíkí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah ìtara ẹ̀fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.